Yoruba nation. Yoruba nation. Yoruba nation. Gbogbo ẹ̀yọ́ Omu Ekiti, Kọ́ńtà Ekiti, Omu Òkè Ekiti, Ọbádòrò Omu Ekiti, Ẹlẹ́dùgbò Alárọ̀mí, Ìlàṣà, Ẹ̀gbá, ẹ̀jẹ̀ ká kú olóko ẹrú, oko ẹrú la wà, ẹ̀yin ìyáwó ẹ̀ lè lọ sóko mọ́, ẹ̀ lè ṣe okòó mọ́, ẹ wo owó dàbí ṣòwò, kò tó ṣòwò mọ́, kàkà bẹ́ẹ̀ gúrúmì, làpọ̀, bọ́búlé lẹ́tà, olè lọ́wọ́ káàkiri, bẹ́ẹ̀ lè ṣe ń gbà, ìfọ̀kànbalẹ̀ sí mọ́, ẹ wo, lápò ti jẹ́ kí ìyàwó wa ti dìyàwó oníyàwó, bọ́búlé tàbí jẹ́ kí ìyàwó wa di ìyàwó oníyàwó, ó ti jẹ́ kọ́mọ wa di ọmọ ọlọ́mọ, ó ti di pé àwọn olúkúlọ́lá ẹni tí ò yẹ kọ́kùnrin kọnu sí, ìtorí owó bọ́búlé lẹ́tà, á gbà fún ọkùnrin tí ò yẹ kó kọnu sí, ẹ jẹ́ ká pọ́ lóko ẹrú. Èyí tá yé ti tó gẹ́ ẹ má jẹ́ kó máa tàn yín mọ́ ẹ má jẹ́ kó máa fún yín ní 500 naira ìtorí ìbò ẹ má jẹ́ kó máa fún yín ní 1000 ìtorí ìbò ìrọ̀rùn pa fún yín. ìyá ìwé ọ̀pá tí ò ṣe ó ti tó gẹ́ ìléyá ìléyá o àwọn olùdíjà ìléyá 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 o àwọn olùdíjà ìléyá ilé bàbá wọn bí ìyá rẹ ṣe máa ń yàtọ̀ padà sílé tí ó yọ káyọ̀ sọ̀rọ̀ mi látàná ìléyá ìléyá ọmọ ìlú àìléyá. Ikú ara mi, ikú ara mi. Ọ̀nà ìnáwó tó ìwà náà, ohunkóhun tó bá rí lára jẹ́ sí ìyá ìpọ̀jù. Wọ́n lè fọwọ́ àwọn òṣìṣẹ́ wa, ìyá ìpọ̀ látọ̀jù. Wọ́n fa àwọn ènìyàn wá káàkiri. Wọ́n fa àwọn ọmọ tó ṣe sójà. Wọ́n fa àwọn ọmọ tó ṣe ọlọ́pàá. Wọ́n fa àwọn ọmọ tó ṣe civil defence. Wọ́n fa àwọn ọmọ tó ń jẹ́ sọ́jà lábẹ̀fọ́ wa. Agbẹ̀rẹ̀ sọ pé wọ́n Nàìjíríà. Kò sí wọ́n Nàìjíríà mọ́. Kò sí wọ́n Nàìjíríà mọ́. Ló wọ́n Nàìjíríà. À ń sọ pé wọ́n Nàìjíríà. Gbogbo ìpèsè ìtọ́lẹ́ ìrìnàjò Nàìjíríà. Àwọn tí wà ní ọ̀ṣà dání wa. Agbẹ̀rẹ̀ pé wọ́n Nàìjíríà. Kò sí wọ́n Nàìjíríà mọ́. A ò ṣe mọ́ o. A ò ṣe mọ́ o. A ò ṣe mọ́ o. Nàìjíríà á kìlọ̀ fún yín ẹ̀fún àyíṣẹ́sí nation èyí tí ń ṣe Yorùbá nation àṣemọ́ àṣemọ́ aláṣemọ́ àṣemọ́ Nàìjíríà mọ́ ìgbéyàwó lọ́lá ṣe fún wa ní 2014 àbàbà nation wà ní ẹ̀sọ́yà láti 2014 aláṣemọ́ Nàìjíríà mọ́ ṣé dandan ní àṣàrà kan àti sọ ìṣèpọ̀ àti ìwọ̀n ọkọ̀ gbogbo pátá ṣe ló yàtọ̀ tó yàtọ̀ àti ìṣe oúnjẹ kan gbogbo ìṣe wa ló yàtọ̀ àgbọ̀ èdè ara wa ẹbí wa àṣetọ́ kò sí lápò sórí ọmọ tí wọn ló ń gbèjọ ayé ìrọ̀rùn ọmọ tí wọn ló ń lọ sí tó dáa ọmọ tí wọn ló ń lọ ní ẹ̀kọ́ tó dáa ọmọ tí wọn ló ń bá náà ló ń gbé tàwa sùn ìgbẹ́ ìfúnlọ́lé wọn ìjọ ìlú ìlú sáwọn ẹ̀jẹ̀ sí lọ́sẹ̀ ọdún mẹ́ta. Adó ọjọ́ sátọ̀dé Adó. Ìjọba Nàìjíríà àwọn ọ̀dọ́ àwọn nìyí ẹ̀pín wa àṣemọ́ àṣemọ́ ìdìràmọ́.
ẹja pín wa wá ẹpín wa mẹ́rin ni wá ẹpín wa àṣemọ́ àṣemọ́ Nàìjíríà mọ́. ẹnu ẹja jẹ́ káwọn ṣe ìdúró ní sùúrù. Èsì dátà sẹ́mi ọmọ tálíkà ò lè lọ lé ìwé mọ́. Ó dùn ní sùúrù. Ìgbà tó wọ́n lọ lé ẹ̀kọ́. Ẹ̀kọ́ ọ̀fẹ́ ni Awólọ́wọ̀ fún wọn. Awólọ́wọ̀ ò gba owó kankan lọ́wọ́ wọn. 300,000 ni wọ́n sọ ní Másùkù. Bí ayé là ń jẹ yẹn, aláàṣẹ mọ́. Ẹ kí wá o. Ìjọba ọmọ wọn náà ló kéjọba wọn náà àṣemọ́ o. Ẹ kí wá àṣemọ́. Ọdún mẹ́jọ kò sí mọ́ ní Èkìtì tí ayé là ń jẹ. Ẹ má lè mọ́ lọ́wọ́ olóṣèlú. Àtọkùn yìí orí pé wọ́n tó bá ti kọ̀ sínú láti máa tó lọ́wọ́ olóṣèlú. Ilẹ̀ á bèrè jẹ́. Ọ̀rọ̀ tẹ́kìlẹ̀ á bèrè jẹ́. Ilẹ̀ á bèrè jẹ́. Ilẹ̀ máa bèrè jẹ́. Bẹ́ẹ̀ bọ́jà ìbá ti sí wá láti máa ta Yorùbá. Ilẹ̀ máa bèrè jẹ́ yín lẹ́yìn kọ̀ọ̀kan. Ilẹ̀ máa bèrè jẹ́ yín. Àwọn ọ̀dọ́ lè máa bèrè jẹ́ yín. Ẹnu wa ní ìrọ̀rùn. Ẹnu wa ní ìrọ̀rùn. Àjágbó àmọ́ ẹkún wa ní ìrọ̀rùn. Tó tó ń pẹ́ jù. Ẹkún wa tó tó ń pẹ́ jù. Ẹkún wa tó tó ń pẹ́ jù. Àṣewọ́ Nàìjíríà tó tó ń pẹ́ jù ẹkún wa. Ìjọba ní jagun bí ẹrú. Jagun. Wọ́n ti wọ́n lọ́wọ́ là ń ṣe. Àwọn ẹ̀ máa tọ̀ wá. Ẹ má tọ̀ wá o. Ẹ má tọ̀ wá o. Ẹ má tọ̀ wá o. Má tọ̀ wá o. Àjà. Ìṣúra nìyà ń ṣe. Ẹja túyàyà kábíyàyà jáde. Bí ọjọ́ Sátọ̀dé láti pàdé bàbá wa Adéyẹmọ Èfè Ìgbòho. Jáde.